ayé ń lọ à ń tọ̀. Ọmọ mi báwo ni ẹ jẹ sí ọmọ lè sí ni ẹ rí. Ọmọ ya ẹlẹ́mu lókè odò. Dìde ọlọ́run á wò ẹ dàgbà ọgbọ́ báyìí délé kó bá mi kí àwọn òbí rẹ̀ hùn ọgbọ́. Ayé náà tí wàá dìdàkídà tán. Àó. Káàjẹ sí. Ọlọ́run bisílẹ̀ ayé náà ń lọ obìnrin ló ké nìyẹn tẹ́lẹ̀ láyé àtijọ́ obìnrin akílẹ̀ tán ló máa mọ̀ wípé ọmọ yìí ó ti léere jáde. Ilé ayé náà ti wá di wọn mìíràn obìnrin ló ké nìyẹn à ń sọ ẹ̀ka àmú ìyá máa rí lọ́jọ́ iwájú. Sí wàhálà ojú gan tó ríran lọ ń chaná. Ẹ̀ka sọ bàbá. Ń bọ̀ bisílẹ̀ ayé náà ń lọ òun náwó mi òun máa ń fún mi lówó là. Òun kí mi tẹ́lẹ̀ láyé àtijọ́ ọmọ máa ń dọ̀bálẹ̀ lẹ̀ ó bá ti rí ẹni tó bí lọ́mọ á dọ̀bálẹ̀ lẹ̀ lọ́ máa súre fún lọ́ máa béèrè ọmọ lè só jẹ́ àmọ́ ayé sẹ́yìn ní à ń náwó fún ẹni ó tó bí yín ẹ̀yin náà ẹ̀ fẹ́ dàgbà lẹ̀ àgbà ní máa ń fi ìfẹ́ náà ra rẹ fún náwó fún ọmọdé wípé gbà lọmọ náà gan máa ń fi ìtẹríba fún náwó fún afáfá kó wájú mi tẹ mọ ọmọ ẹni ọjọ́ kíra ẹ Ọlọ́run òun la wá tá ń wo ehun lọ yìí Ọlọ́run ṣàánú. Àríyá ṣàkàrà bàbá ni bàbá tí wà wà bẹ̀ kò ní bàjẹ́. ń bọ̀ òun náà la rí à ń sọ wípé òun náà ò dà èní rèé ọmọ ló kọjá yẹn ọmọ ló kọjá à ń sọ pápá lèsì ní pápá lèsì ní pápá ọmọ yìí máa wá bí a máa dọ̀bálẹ̀ ayé ti wá di wọn mìíràn àwọn òbí gan wọn tó rọ́mọ tọ́ mọ́ bí sáà ń lọ lé ayé náà ní ọdún náà lọ́hùn olókàn kọjá aṣọ ẹ̀ka a tó máa rí lọ́dún ọ̀hún kọrin olókàn tó kọjá á nọwọ́ mi yóò dọdún yìí sẹ́yìn ó ní tuwálè pàápàá tuwálè ojú ara á tó máa wọ́n má jẹ̀lẹ̀ lọ́la á ti wọ́ bí.